tọ́lọ olúwa ló ń fọ̀rọ̀ sí lẹ́lẹ́rú ìwọ ló lọ bá sọ́lọ olúwa ló ń fọ̀rọ̀ sí lẹ́lẹ́rú olúwa ti ìwọ ló lọ bá sọ́lọ ọlọ́run ló fọ̀rọ̀ sí lẹ́lẹ́rú olúwa ti ìwọ ló lọ bá sọ́lọ ọlọ́run ló fọ̀rọ̀ sí lẹ́lẹ́rú olúwa ti ìwọ ló lọ bá sọ́lọ. Ọlámilékọ́ mọ́tò ọtí fẹ́sọ̀ omi o. Bulletin. Ṣé ń bá mi tọ́jú Faisal ọmọ app àwọn aláṣẹ bulletin 130 tì káàkiri gbogbo Nàìjíríà. Kọ́dà tèmi ọmọ tó gbọ̀ láwọn ọ̀dọ̀ Ọlámilékọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ló ń ṣe wá. Wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ tó ma ṣe ẹ̀ka. Àkọ́ kí ló ń ṣe èrò ìdẹ̀mọ̀ ẹ̀ o. Àwòrán ju olè pàpà o. Sọ pé lọ́nyìn pẹpẹ pa o, àjà ló lẹ́rù o. Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Àwọn aláṣẹ bulletin construction.